Àmì Àmì. ẹ́ mo fẹ́ ṣe àfihàn ọmọ wòlíì tuntun tá a ṣẹ̀ṣẹ̀ bí. Òun ni mo fẹ́ kẹ fún látẹ̀wọ́ nítorí pé kí ni mo rí pàìná tí Ọlọ́run ń ṣiṣẹ́ láre. Òun ni AY Show. Àtẹ̀wọ́ yìí dá AY Show. Praise the Lord. Hallelujah. Praise the Lord. AY Show, ẹni sùúrù farabalẹ̀. Ṣé rí pàápàá gan ní ìsìn tèmi. AY Show gan ni ẹ̀mí sọ fún mi pé ló wàásù. Ògo ni forúkọ Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Láti ẹ ṣeun gan. Ṣé ti rí gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí? Èmi àlejò ní mí níbí. Gbọ́n máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ yín. Má bọ yín jù. Bẹ́ẹ̀ ni, a fẹ́ sọ̀rọ̀ lórí àjíǹde. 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 Ẹ ibi tí mo ti mú ọ̀rọ̀ ẹ ni Kólósè orí Kólósè. Kólósè orí Kólósè. Mátíù tu dádì mò ń wà sùn ni mò ń wà sùn anointi yẹn Mátíù orí kìíní orí tù bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ àjíǹde. Mátíù orí tù àjíǹde dára ẹ bá rí ẹni tó kó sì lè jíǹde ló bá rí òkú má sá fún súnmọ́ jíjọ ó yá sùn má jí jí má sùn ó má jí ni àjíǹde dára. Àjíǹde dára. Bàbá o máa ṣe Mátíù. Ìwà tí Mátíù gan wù. Ìyẹn gan tún peléke tó yìí. Kólósè orí Kólósè láàrin àwọn ọmọ ọ̀dọ́. AY Show ni mí sàrẹ́ ni. AY Show. AY Show mú mi ṣe mí gánàṣà. Praise the Lord. Praise the Lord. Hallelujah. Mi mo wà sùn. Ta.